Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Oya o, ṣe ti ṣe tán o, ẹjájọ́ kọ́ lọ́jọ́ ìbí. Happy birthday to you. Olúwaṣeun Àlàbí òkú ọdún o. Happy birthday to you. Àpáta dé àpáta ewì dé, ó yẹ gbogbo ní balẹ̀ tí ẹ mọ̀ tẹ́tí gbére ewì lẹ́nu mi. Torí lónìí ọjọ́ ìbí olóríire mo wòye pé kí n gbẹ́nu dákẹ́ òwúlò. Àlàbí Olúwaṣeun Àdìgún mọ̀ dọ̀wọ́ ẹnu mi wọlé mi kó bẹ̀rẹ̀ fún. Ọkùnrin rẹ tó níwà ire ẹlẹ́rìí ẹ̀yẹ onínúure oníwà tútù bí àdàbà. Jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe. Tómi lẹ́tà lejò ní kó mọ́ra kí n bẹ̀rẹ̀ kébò tẹnìkan ṣe jẹ́ onínúure olóríire ẹ̀dá ènìyàn. Olólùfẹ́ rẹ àfẹ́sọ̀nà rẹ ọ̀rẹ́bìnrin rẹ jùlọ láwùjọ àwọn obìnrin ló ní máa ké tantanta Adépẹ́jú ọmọdé dọ̀tún ló ní máa kí ọ. Aláṣẹ bíi gate ọtí girl ó ní kí n máa bọ́ káàdì gún òun. Ó ní kí ọ délé bàbá tó bí ọlọ́mọ òkè àmúnílé yín ìwọ lọmọ ìyá Aláàfin ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ìwọ lọmọ ẹbí àti pẹ́kọ́ lówó tówó kí wọ́n kó dátọwọ́ rẹ̀ lẹ̀ kó lè dìjà kó lè dà pọ̀npọ̀pọ̀ aládé lè rí nǹkan jẹ. Ládé Aláàfin ò ládé ṣe bí adé aládìkún àdàbọ̀ Aláàfin tó fi ń ṣàgbéjì ara. Lẹ́mọ̀ tó ìwọlé mi kí ìwọ lọmọ kárìn ká sọ́pá ìwọ lọmọ ká gbẹ́sẹ̀ kó yọ èèyàn. Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ ni wọ́n ti ń sọ fún wípé àdíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ òjẹ́ ṣe bí ìwà bẹ́ẹ̀ nìkan ọ̀kan pinniṣí lọ́mọ ẹni tí dogun ọ̀la lọ́mọ ẹni tí ń papá ọláyọdí. Àdìgún ọ̀sọ́dún èyí wà pẹ́láyé wàá sọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé. Òní bá wọn tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ òní bá ìsàn lògbà. Ẹni tó bá ní kó mọ̀ pẹ̀láyé ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn ẹ̀yà àṣà ni ó mọ̀ kéde òwútọ́rì wọn lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ yẹ̀dùn bó bá ti lọ rè ló máa bọ̀ rè iríṣẹ́ tiẹ̀ ò ní dáwọ́ dúró lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Okú ọdún okú yèdùn bọ́dún bá dé ọlọ́dún ọmọọmọdún rẹ̀ lọ́dún sọdún èyí wàá ṣèmí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Happy birthday to you na and we wish you long life and prosperity. Bóyin bá ṣe tó yẹ gbéra ó dinú kókó ògì bá fẹ̀rẹ̀ bòdò bá ṣe tó agbéra ó dinú sàrẹ̀ tó kọ́lé sí Àpáta Ewì mo ṣe tán mo rè bí tá àforí mi sọlẹ̀ sí ní gbogbo mọ́tò mọ́lẹ̀ gbogbo ilẹ̀ sílẹ̀. Happy birthday to you. Happy birthday to you. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.